It's so French, is it? Gẹ́gẹ́ bí kálukú iṣẹ́ wò wá báyìí ìlú Ìgànná la wà lábẹ́ àṣẹ ìlú Ìpòbẹ́ àbí ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àdúgbò àgbègbè tá a wà níbí bàbá wa Henry wọ́n ti fún wa lálàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bí tí wọ́n ṣe gbàlejò àwọn ẹni tí wọ́n kò ní Nàìjíríà tó gun lé wá ogun àwọn Fúlàní tó lé wọn wá sí orílẹ̀-èdè Benin ṣùgbọ́n lọ́jọ́ ti tẹ̀ ní àwa bẹ̀ wọ́n wò gẹ́gẹ́ bí ìgbésẹ̀ takuntakun tí wọ́n gbé lákòókò yẹn torí bàbá ṣe ní lóore ọpẹ́ náà là á dá lóòótọ́ nǹkan wọn ni wọ́n ṣe torí ọmọ Yorùbá ni kálukú wa ṣùgbọ́n ó di dandan kí ká wá ká tó wá bẹ̀ wọ́n wò lẹ́ẹ̀kan sí i lọ́jọ́ ti tẹ̀ ní bàbá wa Henry mú gẹ́gẹ́ bí àmì ọmọ Yorùbá tó orílẹ̀-èdè Benin Yorùbá nation òun náà ni àmú wa fún yín lọ́jọ́ ti tẹ̀ ní báyìí ó sì tún kù níbí tí ẹ ó pè fún gbogbo àwọn tí wọ́n bẹ ní agbègbè ibi. Ẹ ṣé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa ṣe Ọlọ́run á fún wa ṣe jù bẹ́ẹ̀ lọ gbogbo ọmọ Yorùbá pátá àlàáfíà àjíǹde la máa jẹ́ tiwa ọrọ̀ ajé wa kò ní dúró ìmọ̀ràn mi sí gbogbo ènìyàn ni pé èyí tẹ́ ẹ ṣe yìí Ọlọ́run á fún ṣe jù báyìí lọ tó bá tún kù oore kan tẹ́ ẹ ṣe ọmọ Yorùbá Ọlọ́run á fún ṣe ẹ ní fara sínú kú gbogbo ìmọ̀ràn yín láti ṣe ọmọ Yorùbá ní gbogbo ẹ̀ ló máa wá sí ìmúṣẹ àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà jù bẹ́ẹ̀ lọ wọ́n á rántí ẹ̀yin gan gbogbo nǹkan tẹ́ ẹ lọ ṣe lọ́hùn àlàáfíà ló máa jẹ́ ti ẹ máa mú èrè délé gbogbo èrè tí ẹ bá ti ń kó bọ̀ ẹ ní dànù sómi ọkàn yóò lè fi sọ́gẹ̀ ẹ máa lọ láyọ̀ sí máa bọ̀ láti àlàáfíà ìrẹ́ máa jẹ́ tiwa. Ó dà gẹ́gẹ́ bí ohun tá a mú wá báwo ni ó ṣe ṣètò ẹ̀gbà ní ó pọ̀ jù ẹ̀. Ẹ ṣé bí ẹ ṣe mú wáyé ó pọ̀ bí a ṣe ṣe ni pé àwọn aládùúró tì mí nígbà náà tí a fi tọ́jú àwọn ènìyàn máa pè wọ́n máa fi hàn wọ́n baálé ilé kan tàbí ìyá ilé kan a máa mú fún ọ pé ẹ má fi ṣe rántí pé orí tẹ́ ẹ ṣe àwa ọmọ Yorùbá nígbà yẹn o àwọn tí ń bẹ nílùú òkèèrè wọ́n wá wọ́n ní ká fi kí yín náà wọ́n sì tún padà bọ̀. Ẹ ṣé púpọ̀. Ọlọ́run ṣeun kọ̀ǹsẹ̀yé aládùúró ti ẹnì kejì mi tí ó ṣiṣẹ́ takuntakun lọ́jọ́ o rè. Adilẹ̀ mú fún ọgá wọlé kan náà. Wọ́dà lọ. Òun ló ṣiṣẹ́ takuntakun. Láfẹ́ ra ráìsì ni o, láfẹ́ ra àgbàdo ni o fáwọn ènìyàn wọ̀nyí. Òun ló ṣe àdúró tiẹ̀. Ẹ bá dá orúkọ yín sá. Orúkọ mi ni Egunjọbí Ọlá. Egunjọbí Ọlá. Bẹ́ẹ̀ni. Ó kọ Yorùbá rèé. Ọmọ Yorùbá ni mí sà. Láti ìlú wo? Láti ìlú Ìgànná. Ìgànná. Yorùbá àti bọ̀mí tí yín. Ilé Ifẹ̀ ni àwọn bàbá wa ti kúrò. Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ni Ìgànná Ifẹ̀ ni bàbá wa ti kúrò ní ilẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn náà tún ti débí. Bẹ́ẹ̀ni. Àṣẹ nǹkan o. Pẹ̀lú tí Ọlọ́run wa ní kí ẹ ṣe fún àwọn ọmọ ìyá wa kí ni àmọ̀ràn yín kí lè lè sọ lórí tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná lọ́dún tó kọjá ní abúlé wo lẹ pé àṣà lórílẹ̀‐èdè wo? Orílẹ̀‐èdè Nàìjíríà. Ní ti Nàìjíríà tí wọ́n sá wá síbí tẹ́wọ́ gbà wọ́n lẹ́yìn náà ṣe gudugudu méje kí làmọ̀ràn yín fún àwọn Yorùbá? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ẹnìkan ló máa ń tọ́jú ẹnìkan. Nígbà tí àwọn ènìyàn wá rí ìṣòro yìí tí wọ́n sá wá bá wa ní ìlú Ìgànná bí a tẹ́wọ́ gbà wọ́n gẹ́gẹ́ bí ọmọ wa torí pé a lè kà wọ́n sí àlejò. Àwọn òyìnbó ló jẹ́ àlejò lọ́dọ̀ wa níbí. Nígbà tí a ti rí àwọn aláwọ̀ dúdú tí a ti rí pé ọmọ Yorùbá ni wọ́n, Yorùbá ni àwa náà tí a wà ní Ìgànná níbí, a rí i pé a gbọ́dọ̀ gbà wọ́n gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n-tàbúrò bàbá àbí
bàbá sí ọmọ àbí ọmọ sí bàbá, ìyá sí ọmọ àbí ọmọ sí ìyá, bẹ́ẹ̀ náà la ṣe tẹ́wọ́ gbà wọ́n ní àlejò. A rí i pé ìyá nǹkan kan ò gbọ́dọ̀ jẹ wọ́n. Tébi bá pa wọ́n, àwa ni ebi pa. Tí ìyà bá jẹ wọ́n, àwa ni ìyà jẹ. A kò gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ kí a máa rí àwọn ìṣòro tí ó tó lè borí wọn. Torí ẹ̀ náà la ṣe dúró tì wọ́n ní ìgbà náà pé wọ́n gbọ́dọ̀ jìyà. Torí ó ṣeé ṣe kó di ní ọ̀la kí irú ìṣòro bẹ́ẹ̀ dé bá wa kí a sá lọ bá wọn lọ́hùn. Ó bá rí bẹ́ẹ̀, tí a bá ti tọ́jú wọn bí, wọn ò ní lè fi wá sílẹ̀ ní ọ̀hún. Ìdí ẹ̀ náà la fi dúró pàtàkì láti ṣe gbogbo àwọn ohun tí wọ́n nídìí ní ìgbà náà. Pẹ̀lú ń tẹ́ wá rí yẹn, kí lámọ̀ràn yín fún gbogbo ọmọ Yorùbá pẹ̀lú ogun tó wọlé yìí? Ogun yìí dáwọ́ dúró. Kí lẹ lè sọ gbogbo àwọn ọ̀dọ́? Kí lẹ lè sọ fáwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá? Kí lẹ lè sọ fáwọn àgbà ilẹ̀ Yorùbá? Kí lẹ lè sọ fún lọ́balọ́ba ilẹ̀ Yorùbá? Kí lẹ lè sọ fáwọn ìjòyè ilẹ̀ Yorùbá? Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìbéèrè tí ẹ béèrè ó ṣe kókó, ṣe pàtàkì. Torí pé tí ìpìlẹ̀ bá bàjẹ́ kò sí nǹkan tí ológun lè ṣe. Àmọ̀ràn mi ní alákọ̀ọ́kọ́ ni sí àwọn lọ́balọ́ba, àwọn olóyè tí ó wà ní ilẹ̀ Yorùbá. Tí ẹnu wọn bá ti kò, mo rí i pé àwa tí a jẹ́ ọmọ lábẹ́ wọn, inú wa yóò kò. Torí bí ìyà bá ń jẹ wá, làwọn olóyè, àwọn lọ́balọ́ba bá ti dúró dédé, mo rí i pé kò sí ìyà kankan tí ó lè jẹ wá. Àmọ̀ràn mi sí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ni pé kí a fẹnu ṣọ̀kan. Tí a bá rí i pé kinní yìí ó lè mú ìpalára wá, ká jíròrò lórí rẹ̀. Bá a ṣe lè mú kó má mú ìpalára wá, ká jíròrò lórí rẹ̀ pé báwo la lè ṣe o kí kinní yìí kó má bàa dé bá wa gẹ́gẹ́ bí ohun burúkú. Àwa ọ̀dọ́ gbọ́dọ̀ gbìyànjú láti máa kóra wa pọ̀. Àjọṣepọ̀, ìrẹ́pọ̀ kó wà láàrin àwa ọ̀dọ́. Tí ìrẹ́pọ̀ bá ti wà láàrin àwa ọ̀dọ́, kò yá ká rí nǹkan tó lè mú wa gẹ́gẹ́ bí ìṣòro. Àwọn ọmọ mi wa tí ò ṣe olóyè, tí ò ṣe ọba, tí wọ́n bá dúró dédé lẹ́yìn àwa tí ó jẹ́ ọ̀dọ́, torí pé àwa máa ń lọ, la máa ń sábà fún àwọn òbí wa ni. Tí wọ́n bá ti dúró dédé lẹ́yìn wa, làwa bá lọ ká bá dé tí a bá rí nǹkan tí ó dí wa lójú, tí wọ́n fi hàn àwọn òbí wa. Èyí tí ọgbọ́n wa kò bá gbé, àwọn àgbà yóò fi ọgbọ́n àti ọ̀nà láti fi hàn wá. Èyí lè mú kí gbogbo àwọn ìṣòro tí ó ń dojú kọ àwa ọ̀dọ́, àwa ọmọ Yorùbá kó lọ dé òpin. Ìṣọ̀kan ló jẹ́ kókó àti ẹnu kíkò. Tí a bá ti rí i pé ẹnu kò, ìṣọ̀kan bá ti wà, kò sí nǹkan tí Yorùbá kò lè gbé. Ṣùgbọ́n tí kò bá sí ìṣọ̀kan, tí kò bá sí ìkọ̀ ẹnu, ó ṣeé ṣe ká máa jìyà sí eré ọwọ́ àwọn tí kò tó wa lé orílẹ̀-èdè. Ṣùgbọ́n ló bá jí ìṣọ̀kan bá wà, mo rí i pé bí ó ṣe wù kí wọ́n pọ̀ tó, a máa borí àwọn ọ̀tá. Ìmọ̀ràn mi nìyẹn. Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹni tá a rán níṣẹ́ ló ń jíṣẹ́, Ọlọ́run ló rán yín níṣẹ́. Tí ẹ̀dẹ̀ jíṣẹ́, ẹni ṣiṣẹ́ jẹ́. Àmín, àmín, àmín. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ tó bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. Orúkọ mi ni Egúnjọbíọlá, ọmọ Ọ̀gànná, mo sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá. Ó dáa, ẹ ṣeun, a dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín.